bá ti jíire àbùṣebùṣe. Adéṣẹwà. Orí o lónìí ọjọ́ bí rẹ̀ èmi ṣètò àlè fọlọ́hún ọba ọmọ Fáyẹ̀mí o apọ́nbẹ́kọ̀ rẹ̀ lẹ́yìn ikú ẹ̀gẹ́ bọ́kùnrin ọ̀hún ò bá fọ́jú mo pé bọ́kùnrin ò bá fọ́jú yóò mọ̀ pé ó dára okùn ó rẹwà lóbìnrin àjogúnbalẹ̀ wà nílé yeye tó bí ọlọ́mọ ló jẹ́ kó o fi gbogbo ara ṣẹwà arẹwà obìnrin ní jáde ṣẹwà òrékè lẹ́wà mọ́ ọ̀rọ̀ kẹ́kẹ́ bí èjì àbẹ̀fẹ́ àwẹ́lẹ́wà bó ti fẹ́ wá dé ní mọ́lẹ̀ ní tútù wàá fà ní mọ́ra èjì rẹ̀ á sì mọ́ tuni lára ọmọ ire níwá ọmọ ire lẹ́yìn ọmọ ire dodo èmi ò mọ kí ọ ní mẹ́sàn-án mẹ́wàá tó lónìí lọ́jọ́ ọ̀rẹ́ Abẹ̀fẹ́ Adéṣẹwà píkè Àṣàdẹwà gángan níjọ́ Àṣàdẹwà lóòótọ́ kì í bèrè pé bòńtẹ́ nìkan sì jẹ́ tẹ̀rí tọ̀yàyà ló fi ń bá gbogbo ayé ṣe ọmọ látàbí ilé owó bó ti lẹ́wà bẹ́ẹ̀ ló níwà ó sì ní tẹríba tó bá jẹ́ ti ká dúró déédéé Adéṣẹwà dáńgájíá ó nà ó dúró déédéé lóbìnrin àrímọ̀lẹ́ lọ ni àwò padà sẹ́yìn sìkì owó sìkì ọmọ sìkìsìkì mọ́ mi owó dé Ẹ́sítérì ọmọ Fáyẹ̀mí olúwa rẹ̀ mi lẹ́kùn ọmọ balógun dòdò ń dáwà ó yẹ já mọ̀ ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ ká mọ̀ ṣe wàràwàrà kó já mọ̀ relé bàbá tó bí ọlọ́mọ ṣé bí wọ́n lọ́mọ Ìsàgá olómù ọmọ Ìsọ̀tẹ̀ ọmọ àbòkú olókùú bìrìbìrì òkúrẹ́ lásọ Ìsọ̀tẹ̀ àbò òkúrẹ́ lásọ Ìsọ̀tẹ̀ àbò ọmọ àṣà ọmọ àṣẹwé lórí ìwọ lọ́mọ sálẹ̀ jẹ́jẹ́jẹ́ ìran bàbá tiẹ̀ ní sálẹ̀ jẹ́jẹ́jẹ́ bí ẹni tí òróbìnrin rí ọmọ àdúró lẹ́kùn mọ́tàkìtì ọmọ ìmọ̀lẹ̀ tí kì í jọ̀kẹ̀dẹ̀ àgbààgbà ọmọ ìmọ̀lẹ̀ abẹ́lẹ̀gà ọmọ ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́ ọmọ asáwọ̀ ní pọ́lìgì ẹsẹ̀ ó sànà àná rẹ̀ ó sọ káàná rẹ̀ ní kúńté ọmọ lálálá onílé owó ọmọ lọ́lọ́ọ̀la tó tilẹ̀kùn mẹ́gbẹ̀rún ọ̀kẹ́ tó gbé lálá owó pamọ́ bó o ṣiṣẹ́ ó lówó bó o ṣiṣẹ́ ó lówó ìwọ lọmọ owó kúnlé owó kókó owó kọ́ dẹ̀dẹ̀ owó tí ò jẹ́ sùn ní yàrá owó tí ò jẹ́ ń gbélé sí mi kọ́kọ́rọ́ owó ṣékélé òṣìlẹ̀kùn ọ̀rọ̀ gbówó ń tòsí ìjọdún ọdún kan ni ọmọ eré ìgúnnugún kẹ ìgún kékeré àìpéré àkàlàmọ̀gbò kó mọ̀ lẹ́gbẹ̀rún ọdún láyé òní kún kékeré ó mọ̀ lọ́ọ́rẹ́ ó mọ̀ bọ́ọ̀rẹ́ ìkọ́kọ̀ kí kéjò lẹ́sẹ̀ ìwá yóò ní kọ́ lẹ́sẹ̀ lágbára Ọlọ́run ọba wò ó mọ̀mí ayọ̀ ó jóúnjẹ ìdùnnú ó wọ̀ iyì lásán orí rẹ̀ ò ní kúrú ọ̀rọ̀ rẹ̀ ò ní sọ Ọlọ́run ọba ó wọ bàtà oríire ó sọ̀pọ̀lọpọ̀ ọdún ayé lágbára Olódùmarè ọba Àpátéwì is wishing you happy birthday and many happy returns. Please subscribe to my YouTube channel.